pale hapo ni to awele kwa ni kulli makomi makoli wali kulli makomi makoli wali kulli masjid ni man wali kulli makaden kohi wali kulli dawlatul rabbis gugwo ro ni ba se be kale la yara re awele kwa si so ni ro when it is the habit of the world to cut truth fastness and wisdom as in fact la hawla wala quwwata illa billah inti mo ba wa si ni leni wallahi fe wa sugbon ustaz alayo ko wa ni department lati so oro salafia fun awon sister no platform lajo agbaye ko ko awon iya yi je to ni de de ogun tin ba se lojo mo ni awon programs le de le ni atana to ye kun wa mo wa wo iya pe ni mo platform I may offer just silence admin ta ni je be won le tin control da kan ba kan ko je admin inu bayi bayi ni o se mare Ọba ọba oni jẹ ka rin ti na deru. Ẹ dẹ ko gboro se jẹ ni lo jẹ ki oro ori be. Ki n fun oni kini kan. Wala o ka net ni sa o ti dik court mara won. Wala o ka net ni sa o ka mi si lu asi. La futi lati inni sa wu. Ala a rija. Ko ba te ni bo se n gbogbe si aye ta de o mama tele. Wala o ka net ni sa o ka mi si awa fi o wu obirin kan ti je asi. Ko ba n jebi. Ko ba n jare. Yo si mo wo ara re bi eni ko nje bi labi oko wala o ka nat ni sa o ka mi si lu asi la futi la ti ni sa o ala ola ni ma si me gbogbo ola yo lowo ko n ba wo yawo re to se gale ti po le ni o o so gbogbo si yale la ta ti la mo se da o sawari ai oko ko sai ai so me ta lo wa fun bi rin dokita ti o wo won san amura obìnrin bá sọ̀rọ̀ méjì yọ parọ́ bá ń fún lówó ní bàdúrà tàbí ọjà ní èlò lọ́ra kì ní ẹ̀ ṣẹ́mọ̀ọ́nẹ́ ìdúnmọ́ ra lóbi ìdí ẹ̀sìn bàbá mi mọ́bìnú ìrìn ẹjọ́ pẹ́ tó ní mo rí bàṣẹ kó ṣe wà sí torí ẹ̀ tún nílẹ̀ tàbí náà kò sáàyè wàlẹ́ òkà náà ti ní sáàwù ká mi sí lù wá sí i láfúnni láti ní sáàwù aláìrọ́ mo ti kó mẹ́yẹn ọ̀rọ̀ mẹ́ta ló wà fọ́bìnrin dókítà tí ó wọ wọn san amúra obìnrin bá sọ̀rọ̀ méjì yọ parọ́ ẹ̀ mọ̀ká o obìnrin bá rẹ̀ ní ìṣèjì lójó wú ọdún méjì sanwóolé kẹta káwọn fà obìnrin bá rẹ̀ ní ìṣèjì lójó wú obìnrin bá rọwọ́ náírà nílé ayé kọ̀kọ̀ láti bá a ṣùgbọ́n mu lọ kọ̀kọ̀ láti bá a ṣùgbọ́n lọ́lẹ́kẹ̀jì obìnrin bá rẹ̀ mẹ́ta ilé ọ̀la ajabasira ti àfa mi mo sì ń bá fẹ́ ṣe lẹ́tọ̀ mọ̀ lẹ́ni ẹntatẹ́nìmù lè pèpè ẹntatẹ́mẹ̀tì kí nǹkan ó lè dùn kádàrá torí wọn ò yí oúnjẹ bí ó ṣe pọ́nà wọlé abọ́lọ́ níjọ́ dé ákùn máa pàdé níjọ́ mi tọ́ba ìbá obìnrin bá rẹ̀ mẹ́ẹ̀ka bàbá mi ṣe sọ̀la ojú ìnàjọ́ láyéwọlá ìgbà tá à ń já náà sìn fún ọjọ́ sí fi kọ́ wa rùn wọn níbi obìnrin bá rẹ̀ mẹ́ẹ̀ka ìyọ́lá pàṣírà ó dá kó dé mẹ́dínà ní ogo. Bí o bá gbọ́ kọ̀ọ̀kọ̀ rẹ̀ yóò sì ṣe bí o bá gbọ́ kọ̀ọ̀kọ̀ ọlọ́wọ́ láti tóbi bẹ́ẹ̀ yá abdulmaliki ọ̀rọ̀ rẹ̀ ọmọ dìrọ̀rùn ni bàbá yorùbá mi ọlágbára láti gbàmọ́ra ṣùgbọ́n nínú bí islam ṣe gbáyé kalẹ̀ nù. Pàtí àfàǹsọ lẹ́ẹ̀kan wọn ní bọ́yá bá ìyàwó kan mo nílé gbogbo àwọn ọmọ tí mo kọ́ńké wọn ti fẹ́ mẹ́rin wọn ti fẹ́ mẹ́ta yìí mọ̀dé tí máa ṣe kò sí máa rọrùn bá ní tọ́ba tala alẹ pe lajẹbi mọ gba laarin ara yin tala sile pe lajẹbi mọ mọ laarin ara yin sori ajẹbi mọ gba ti ba n bọ nule dọkita maa kọ ni lọmọdé gbogbo ẹrú lọmọdé amule wọn ni kilọ ṣẹda ni mi nigba ni ọkùnrin mu lọjà gbogbo lọjà bi ogo nigba sugbọn ajẹbi mọ mọ lo gbẹyin gba si gbogbo ẹ yóò tún mọ ọrọ papọ mọra wọn ni wòrele kini àti wòrele kejì lásán sọ papọ̀ yìí afọ àmì ti káyà fún alẹ ẹtọ tó ń bọ sí i lọrẹ ara yín kò ní jẹ kó dẹrú èmi ni adéfẹmi sàràfùdíìn wọn máa ń pè mí ní ọkọ sàgárà gbogbo ọmọ tó bá lọ lẹ lárúbáwá láyé wọn bá jẹ pé nàìjíríà ló bá lọ nígbà tá a rí pé yànjẹ wọn la dá rẹsíkì mi sàn lẹtọ wọn ni kí n dá alẹ fún gbogbo nàìjíríà pátá gbogbo ọmọ bìtọ sí sàwùdí ìyá ìjẹ kan lára wọn ìgbà tí ẹ wà ń bẹ mọ ń jẹ ọkọ ṣàgáàlà tó nípa ọkọ ọyọ tó bẹẹ tí wọn mójútó lọhùn ọlọrun ló gbé mi kalẹ láti mọ gbogbo wọn across the nation tàtàwùsà àti ibo bẹẹ ni àbí ẹkọ ajá bàṣírà ṣùgbọn ní pàtàkì àsìkò lọdọ lọhùn more than 483 ladies wọn ti dé nàìjíríà lẹnu bá tọlọhùn jẹkọ jẹnira ṣùgbọn àti yìí ń bẹ nínú ẹ tí ń kó wọn sóbì tí platform òfin dẹrù tí ń sọ ọlọrun tí wọn ń bẹ yanjú ẹ kò ní dé àríwá tọlọrun dẹrù àríwá tọkọ rẹ ò ní dẹrù bẹẹ náà ní kí ni o àríwá àti ìyáálé rẹ ọlọrun níjọ dẹrù ṣẹwárí tí màá ra sọ inú òdìlẹ ọkọ láì tí mo ṣe dé kùsàsà láyọ sí ń chat ni pé
ya zemi mi kai fa sti ya fa wala yi ni so pe pe ponya se pon o le sin biti mode mo lu wallahi ladhi awo da ye ka si ma wo lara won akinolu o promote uruko yi o promote internationally billahi ni canada leni mo gbo akinolu to se wedding kori platform universal platform ni london leni mo gbo ko se platform ba se se mo tin gbe sinu youtube mo tin fa wode ala ko ni pe awo lo ye ka si ma wo lara won baba wa abdul wasi awo lo ye ka si ma wo lara won bi le ba san e de le ba wa fa bi le ba san bi o san se ba wo lawo awo lo ye ka si ma era ke ba nke wa fa ba yin awo lo ye ka si ma wo lara won alaja wa ko kile ko kon le fenu awon lo kan e ko ga awo lo ye ka fi la lo ye ka si ma wo lori won la loye ka si ma wo lori won bi le ba sa bi o sa se ba wo lawo awo loye mo wa so fun mo ni wallahi won toju mi temi gan lenu gba mo si de mo si toju mo bi oba olorun ni joba de fun lala ko ni fa e ba je fun yin ma ti wo lo kan ju si awo lo onene won ma boya baba wa ismail lo bi ma debu debu lo nene eh ba ti beta le pe de lo ku ti wa baba yo ba nko lo nene won ma boya baba wa ismail lo bi ma boya yin ni boya won ni lo ni la o ma en de la nyara ara je gbe pe ara lo ni ti je boya ya ya ku won apo ni lo ni la o ma bi eyin le bi ma awon de meji pe lo wa bẹyin ni bẹyin kọ ló ní la ó mà ó ní la pàtàkì jùlọ ni pé bó ṣe ń ṣe lọ on behalf of the rescue mission international with special reference Ustaz Alayo ìyàwó Uganda Alajuwa Miss Baudi Nancy Kofo àwọn olówó group kí ló wà group 3-4 Ustaz Alayo náà ni local control group 3-4. Gbogbo pátápátá mo represent wọn lẹ́yìn wọn níbi táwọn ọkọ ní gbóná mọ ẹ atọkùnrin àtọkùnrin wọn yóò máa dùn fún ẹ níbẹ ọlọlá ìlọba ìrìn àjò yìí tẹ ẹ bá lọ sí ìrìn àjò láti lọ lọkọ ìrìn àjò pọlọ nìkan lọmọ mọta sí ẹ ní tí ẹ yóò ní dojúrú tí yálẹ ò ní dojúrú yàwó adìrọrùn ni orí pé bàbá wa ṣe sọlá ọdún ìlànà ọláyíwọlá ìyàwó mẹrin wọn fẹ gbogbo ọmọ mẹrẹẹrin yẹn lálùbáríkà ni ẹsùn oríire àwọn ọmọ bí ẹsẹ gbégbè sí ayé tó dìrọrùn àwọn bí wàhálà ṣe wá dé páwọ àfẹyàwó kejì káyé èèyàn sì wàá máa já báyìí ẹjẹ wọnú àkùrán fáńkì wù máa tọ ọgbà lákùnrin mínà ní sáré mọfínà ọlọrun mọ mathematics jù wá lọ get married I mean starting from what from 2 ọ̀sàpẹ́ tẹ́yàwó ẹ ó ní méjì ní ọkọ kọfẹ́ ni the best option ọkọ fún akọ́tà méjì ni tí mo bẹ́ ń sọ̀rọ̀ ẹ̀yọ́ kọmọ fẹ́ńlé láti 1994 ọmọ mi ọ̀lọ́ ilé ọkọ níjọ́ mẹ́ẹ̀ẹ́dógún àbújọ́ mẹ́ẹ̀ẹ́dógún lójú kíkì yá jẹ́ kó ní àgbáńkà ọlá aláhìlá ìlọlá it is the habit of the world to cut through false hope with wisdom and the other hand to exert seriousness as planning and arrogance as power let the good makers carry on their works in spite of the abuse of the companions of good doers dáadáa kọ bá gbé lọ́wọ́ tó ní lọ́wọ́ tó fún máa lọ tí ìyáálé àti ìyàwó bá mú mọ́ra wàlẹ́ ọ̀kọ́ gan-an láàrin yín tí nǹkan ó sì máa dùn ọmọ mọ́ra tí ìyàwó tèmi bàbá rẹ̀ ìyàwó méjì lọ fẹ́ sínú ilé àwọn ọmọ ìyáálé ìyàwó mi ló sin àwọn méjèèjì lọ ilé ọkọ àtọmọ ọmọ ìyáálé ìyàwó ìyá rẹ àtọmọ tí ìyá rẹ tá a bá fẹ́ràn ara wa mímí àjùtọ́ bí adùn ní islam fẹ́ kalẹ̀ fún wa àti bọ́lá ń dúró mà lólè kú àti ra aránṣẹ́ rẹ ò tó nǹkan àti ra aránṣẹ́ ìmọ̀gbà máì kí má jẹ́ kó pẹ́